abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo sure fun iwo iranse loruko Jesu aye re ma fo amen ni oruko Jesu ti Nazareth mo laye re afo amen agba to joko le ogo re mole o ma bina Owo tun Olorun yo dide fun igbala re. Amen. Gbogbo agba tin gba eto lowo ra toju ala agbara yen ma da san. Amen. Ire ogo re ma se. Amen. Olorun ma farahan laye. Amen. Anu adide fun o. Amen. Ire lo wa dide fun o. Amen. Ogun aye re wole loni. Amen. Be ni yo ri. Amen. Yesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati ijo Seed of Nagodi Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, ni ilu Ibadan. Ile sale ri kan o, ile sha for Christ 2021, Open Air Crusade, Apostle Doctor, SMO Mustafa, Baba Sebi Oba, wolu ile sha wa. Otia ni sha da ti se yanu kankankan ma sele enu isoje alagbara la yi le sha for class 2021 Fire! Ira lo wala duke wala korea! O ma bere lo jo Wednesday! May 5! Niti wa Saturday May 8 jodu yi! Bago meri ro le lo jo mereri! Nekwa gibi o wawbo kuti le ingesha! Eriga square and about ilesha! Papa shebi oba! Apostle the Dressem o Mustafa ye bimbo! Nekwa wangwa dukwa jaren shi olo mwana yeti wangwa wambe! Bati shishe woli kwa dwa foni kwa jiko to bawa! Tiene o ni shoro she o! Olu wati shi to nati gbe onura lo wala ni de fwe bayi! Testimony re da du to bale wa o wa ma celebrate e lodun igba be tori pe Jesu loluwa Olorun alagbara nla iyanu oninu iyanu agbara ti o yi pada mo gbadura iwo iranse yi gbogbo agbara ati ase tin ba ori rajo loju oru loju ala ti ma ndi olowo ina ma jo warun amen fo adura amen Jesu oluwa wa amen E kabo si abala ala ati wa ni abala ala bayi ala akoko ti o wa nbi iranse kan ni won la o de la ala meta ti o tele ra won ba akoko to ma ala na olohun ala olohun ri eyin meji ni owo ohun mejeje de wa ni fifo o gbadura o to sun o to wa ri eyin pupo ninu ike eyo kan ninu re o dudu be si ni o de bu o si fo nigba keta ti o tun laala olohun wa laala ri eyin merin ninu ike kan soso iya oko re wa mu igi o fi n gba ike na o fi n gba titi meji fi fo ninu e o laala meteta o de telera ala akoko ati keji ati keta ni won nilo adura ti alabi amọ bala la ri eyin o npewe si omo now meji akoko o fo lai si atuse onilu adura ekeji ori e to bu o dudu bibeli wi pe ti iyo ba ti dobu koni lari mo because ka danu ade di itemole so onilu adura iketa o tun lara yi pe eyin merin o wa nu ike be si ni iya oko re o de fi igi gba titi meji fi fo nbe iranse yi o nilo ki o wa lati iranse ori lukilu to ba wa o san ko wa ko wa iranse olorun kan gbadura fun oro re nilo adura oro re ki soro
ori afefe ogun aye o ni bori e amen ekeji olohun lala eni keji lala olohun ri ore ohun to wole wa o wa bere kan meji lowo e akoko oni ko fun olomi yen ni ma bo minu yara ma lo sinu compound ko lan lo pon mi ti e o wa to bere fun aso omo e o de fun ni complete o kan ninu aso omo e ati sokoto atewu e o de fun yana sena igba to wa pon mi to lo wa be lowo re pe ki lo wa fe fun mi se ko da lohun ehe ala mejeji won yi eyin ran se won ni lo adua o because complete aso omo to gba lowo re ko dara aye o ni gbogbo omo lowo e amen number 2 omi to bu lo yen ibuku ni omi so awon kan mejeji yen o ni lo adua sugbon ore o gbo o lo gba awe ojo meta wa so folorun oluwa ma jaye gba ogo omo mo mi lowo iyan o ki se ti ku ma jaye gba ogo omo mo mi lowo number 2 ma jaye gba ebukun ni owo mi o gba awe meta lati bi dabo bo ara re leyin eyi ni ko wa sora gidi gidi fun ore lati ba se okun ni akoko yi o le pupo nitori omo t'Olorun fun o loruko Jesu mo gbadura gbogbo plan ota lori omo re o ma di aso loruko Jesu amen mo gbadura fun eyan bi amo awon ala won yi loyo oro omo ni won lo si mo gbadura fun yin gbogbo to ba target omo re lati se nibi loruko Jesu won fori ara won gbe amen gbadura amen Jesu oluwa wa amen Olorun Mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu Olorun iyanu agbara ati kiki ogo mo gbadura ni oruko re gbogbo to ba gbo ohun mi mo kede si aye re ni oruko Jesu ogo re ma fo jade amen wa ri anuba amen Jesu oluwa wa amen maki oro aro idada e ma gbagbe eyin ti e je uniform man tabi uniform woman oluwa ni ke gba awon ojo meje ti e ti bere lati ana awon kan pe fun adura sugbon e sa ma gbadura fun abo mi o mo boya akoko yi o le wa ta o le jo parapo lati gbadura ki awe ojo meje na ki o to pari eyin e sa ma observe awe yen e gbadura fun abo nigba to oluwa ba soro ki ye eniyan sugbon ni igba ti oro na ba de aise ye eniyan e ma je ti oro ko gbonju wa lo oluwa ni ke gbadura fun abo eni ba ni eti lati fi gbo e je ko gbo ohun ti emi nso fun awon ijo akuku wa ninu awe bayi awon musulumi won gba awe ti won lowo be si na atun wa ninu awe 90 days awe ba awe le e ja bo lorun rin adura lo ngba agbara o ki gba o gbadura ni oruko Jesu ti Nazareti abo Olorun yo so kale sori awon eniyan re ni oruko Jesu now mo fe ka si akiesi ohun kan laaro yi keni a fe se akiesi le lori e je ka wo iwe mimo mo wa ninu iwe Samuel chapter 14 eka verse 2 kilo wi Oluwa boju wo lati orun wa bo se boju wo leyen o wa ni family yin o boju wo o wa laarin egbe o boju wo o wa laarin ijo Olorun alaye o boju wo o wa ni ilu kankan ipinle ati orilede kankan o boju wo yes sara awon omo eniyan sara awon omo eniyan yes lati wo bi enikan wa ti oyeye lati wo boya enikan be ti oyeye ti o si wa Olorun ti o si wa Olorun ni idile kankan Olorun wa awon asaju awon akoni eniyan ani awon alagbara awon to setan awon to fe seru awon eniyan bawo la se seru awon eniyan so mo wi pe opolopo eniyan be ki fe ko ma ri eyan ki awon ma je gbogbo to ba le se lati ran lowo yo se ko ni fe ki iya yen ko je awon eniyan
iru awon be alagbara ni won ma nje won o ki je ole akoni ni won ni oko ti won ba se gbo mi dada ni family ti iwo wa oluwa n wa awon eniyan to le yo dara won fo fe ran awon eyoku nowo to fe gbe awon to ku soke o wa awon akoni eniyan ko ki si ole Olorun gbọdọ ri kankan lara re ko to yan o ko to di po ma mu Saul to so di Paul ori kankan laye e ki lori yan ni pe ori zeal to wa lara e itara tin be lara e ko to ko si bo to je pe ori mi ona ti o dara but itara wa ni ara e o de yan yan kan ko e ma ri pe o wa da fidi ori da fidi Psalm 89 verse 20 wari pe o wa ni o de ri eka emi ti ri dafidi emi ti ri dafidi iranse mi iranse mi ororo mi mimo ni mo ta si ni ori ororo mi mimo ni mo ta sori e idi ni pe o si awari e tori zeal to wa lara e itara to wa lara e ibi to wa lowo lowo si o nso le ni abi o nse akitiyan abi o sai pa ki lo nse nbe oga kankan ko ni gbe on le soke like ko ni gbe on le soke ko ma wo awon alaki kanju awon alaki kanju awon alagbara to wa nbe ni oga yen ma fa soke be gege ni olorun on target awon eniyan re to ma fa soke eni to ma yan gege bi oba en ti o yan bi olowo oluran lowo en to ma yan bi oloro en to ma yan bi gomina o wa awon eniyan o wa awon eyan awon alakikanju e gba gbogbo eniyan ipo ola ti akomo ta de ti fo ni itara re loruko Jesu o ni mi si e amen wa ri pe Dafidi ta ba wo 1 Samuel in chapter 17 verse 34 and 35 e ma ri zeal latoni yes Dafidi se we fun Saul pe aha nigba ti ran se re so agutan baba re yes fun si wa aha ati amateko ko kini o ati amateko won wa gbo yes o si gbe odo agutan kan lati ni gbo o de gbe odo agutan kan lati ni agbo yes o si jade to o de jade to o si lu mo de lu o si gba kuro ni enu re o de gbe agutan na o si agutan ni o ko fe ki emi kan ko sonu agutan ni o ko se eniyan ko fe ki agutan kan ko sonu yes nigba ti o si de si mi mo gba irungbon re mu mo si lu mo si pa be ni mo si lu mo si pa olorun wa wo pe en to le sakitiyan lori agutan bayi o ye fun oba orilede ibi ta ti sawari eniyan o mo pa wo egbe olorun lo ko won ko yan won nitori pe won o ni itara e egbo mi gbogbo eniyan mo gbadura iye re ma si loruko Jesu amen lo fe ko rin ajo ko ni itara ise ko wa ni ara re ko gbiyanju ko je alagbara ma je ole ikan kan be ti olorun deposit sinu aye lati kini o lati mu ogun re jade ma si mele pelu e rara Sadraki Mesaki ati Abednego won ni zeal si olorun Jesu fura re o so kale lati darapo mo won mo wa ni ewe Daniel ni ori keta ese keta le ni ogun si ika kedogbon yes ṣùgbọ́n àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyí Sadraki Mesaki àti Abednego ṣubúlulẹ̀ ní dídẹ̀ sí àárín iná ìlẹ́rú tí ń jó nígbà náà ni Nebukadnezari ọba wá rìnrìn ó sì dìde dúró lágán ó dáhùn ó sì wí fún àwọn ìgbìmọ̀ rẹ̀ pé àwọn ọkùnrin mẹ́ta kó agbésọ sí àárín iná ní dídẹ̀ wọ́n sì dáhùn wí fún ọba pé lóòótọ́ ni ọba ó sì dáhùn wí pé wò ó orí ọkùnrin mẹ́rin mo yọ ọkùnrin mẹ́rin ní títú. wọ́n sì rìn láàrin iná. wọn kò ní ìfarapa. wọn ò farapa. ìrísí ẹnikẹ́ni sì dàbí ti ọmọ ọlọ́run. ìrísí ẹnikẹ́ni ó sì dàbí ọlọ́run ọlọ́fin ó fi ara rẹ̀ ó sọ̀kalẹ̀ ó tọ àwọn Sadraki Mesaki àti Abednego nítorí ìtara wọn ẹnikẹ́ni náwó sókè lórúkọ Jésù ọ̀run máa ṣe àwárí ẹ. àmì òun wá ènìyàn tó máa lò láti gbé ẹbí yẹn ró
owo eniyan to ma lo fun ilu yen owo eniyan to ma lo fun orile ede re owo eniyan to ma lo fun ipinle re gabri hindaya mo gbadura loruko jesu ti nasareti mo gbadura emi agbara ro o ma gbe owo loruko jesu amen awon kan wa to je pe won ti ko ife olorun sile what is what they say rira o ti ko to olorun wa fun sile fun iye rira lati ma se o ti ko to gaibia mutaya ha mo gbadura gbogbo ti o se ti ko to to le mu oso ipo lanu loruko jesu orun ma gba lowo e amen eni kan be to gbo mi bayi loruko oluwa mo gbadura iye re ma si amen gbadura yesu oluwa wa amen engineer ja gbo eri ka wonu adura ilo ja si ewi ewi god bless you ma amen eleni eri te fe so fun wa ah mo lerin sir oruko yin ma oruko mi ni amdat yenisi lati ilu o lati ilu ni mo ti wa lati ko ondo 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 ta se kini to lo se fun yin ah o ya mi lenu o lati jeta ko sa ti ri Thompson pe ese yi ti se nge okay so ki lo mu mi o okay so ki lo mu mi o si mi na gbogbo owo sugbo wa ku ese yen o ti mi loju ti mo ba tin rin ti mo ba tin rin o ti mi loju nigba to lo ma se yanu a wa ninu service na run mo sa ri wi pe mo gbe ese mi ese yen o se gbe o se ka bayi mo wa gbe ese yen mo njo mo gbe ese yen mo njo ah mo ni yanu mo ti sele mo to rin mo tun ese wo lara mi mo ri pe yanu mo ti sele mo sa bi pa lodo olorun baba se bi oba olorun mo rin so ese yen ti rin bayi mo mo rin hallelujah hallelujah mo mo rin hallelujah hallelujah oluwa mi mo mo rin ogun ti bi pe n ko si eni kankan afọlọrun ogun tọlọrun se epo ni gbe mo lorukọ jesu agbara lo ko wa pelu yin iran lo wa dide fun yin awon mo yin dide amen jesu e o ma leri ayo amen jesu jesu oluwa wa amen ilo ja si ewi ewi mo dupe lowo olorun baba se bi oba fun won alafia ati ti won se ninu aye mi mo dupe lori omo mi akobi mi tare oya tọlọrun tun wa ba mi fun alafia nigba ton so pe ka gbadura si iyo nigba yen won de gbadura fun akobi na nigba bon se pari e mo ri pe gbogbo kun ta ba te lo fun ko kin sise na gba ti mo wa bere si lo apere gbagbo iyoye mo fi somi o fi we mo mu anointing o bere si mu lati gba yen ba gbogbo to ba ti lo bayi se lo sise la re wakati mo so yi ni sare ti ya dada o ti wa oke mo tun dupe ninu aye mi na lopolopo pe ibi kan wa ni ese mi to wu mi o ti le jade mi o le jade rara tin ba jade die bayi gbogbo ara lo ma ma dun mi gbogbo ese lo ma ma dun mi mo mu apere igbagbo yi mo fi palaro kutukutu ati to boya bi ose mi tansi mo de ri pe gba ti ma fi pa ti ma lo si shop mi ti ma de bayi se ni gbogbo bi to wu ye bayi se lo lole ni olorun gba gbogbo ogo mo dupe lowo olorun oba ti o pada leyin mi oba to n duro ti mi oba to de n sabo lori awon omo ti mo bi ti o fi mi sile ti o fi wa sile de re pe o n pese jije mimu fun wa a toro je ibi ti mo ti n pe mo n pe lati ma togun oruko mi ni Tola Babalola lati ma togun Logun State ibe ni mo ti n pe mo dupe lowo olorun de mo po olorun tun ma se ju bayen lo ninu aye mi mo dupe lowo olorun baba se bi oba o mami sare wa gba igba la re o ko to pe ehe bo gbadura fun gbogbo eda to nwo mi so de ngba mi olorun to ti defini leyin loruko jesu o ma ti o leyin loruko jesu ko ni ti o loju agbara to fi saseyori loruko jesu orun fi fun o o ti ri be ni loruko jesu kristo oluwa wa amen ai gbagbo bi la te mi lo lo pa inu ìrìn àjò ìgbàgbọ́ ìlórúkọ jésù ojú òní tí ó pariwo olúwo ti
orúkọ Jésù adúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayé ayé o, ayé ayé ti lẹ́yìn máa ṣe tì mí lójú. Máa ṣe tọ́jú ọ̀tún mi nínú ìrìn àjò ìpàgbọ́ yìí. Olú olúyọ̀ ọjọ́ ọ̀tún mi. Ayé ayé lọ́jà yí ọjọ́ mi. Máa ṣe ọjọ́ ọ̀tún mi lọ́jà yí ọjọ́ mi o. Olú ọ̀tún mi lẹ́yìn máa ṣe tì mí lójú. Olú ọ̀tún mi lẹ́yìn. Ní orúkọ Jésù Kristo olúwa. Gbogbo ènìyàn gbóhùn sókè ẹ pariwo olúwa ò sí mi níyè jẹ́ kí n mọ ìdí gangan tó ṣe dami sáyé ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí máa ò ló sí mi níyè, ẹ sí mi níyè, ẹ sí mi níyè, ẹ sí mi níyè, làmí ní ojú olúwa, sí mi níyè, sí mi níyè, olúwa gbọ́ àdúrà. Jésù olúwa wa kankan ń bẹ tí àwọn èèyàn ò kì í mọ̀ tó dẹ̀ ṣe pàtàkì tálẹ̀tì kan wà nínú ayé rẹ̀ òun lọ́lọ́ deposit sínú ayé rẹ̀ ẹ̀ ń tọ́rọ fún ní ẹ̀bùn orin tí ẹ̀ lè rí ní ipò akọrin báwo ni ẹ̀bùn yẹn ṣe fẹ́ jẹyọ ẹ gbàdúrà olúwa tálẹ̀tì tó fún mi tó máa gbé ògo mi jáde olúwa fi hàn mí kíákíá ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀bùn mi máa wò ó ká ó ra kì í da onílé ọ̀la ọlọ́wọ́ ó fi hàn mí tálẹ̀tì gẹ́gẹ́gẹ́ ọlọ́wọ́ fi hàn mí olúwa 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 fi hàn mí ọlọ́run gbọ́ àdúrà Jésù olúwa wa ẹ wá gbàdúrà kẹta pariwo gan olúwa ó olúwa ó olúwa ó gbogbo agbára tó dé ògo yẹn mọ́lẹ̀ kí o jẹ́ kó gòmí o yọ olúwa dáná sun ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mẹ́mẹ́ máa wò olúwa ó gbogbo agbára tó dé ògo yẹn mọ́lẹ̀ ní orúkọ Jésù olúwa dáná sun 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 gbàdúrà. Jésù olúwa wa mọ̀mọ́ sọ́rẹ́ sọ̀rọ̀ sókè olúwa mi jẹ́ kí n di apadà sẹ́yìn nínú ìrìn àjò ìgbàgbọ́ oyè sọ́rọ̀ dúró. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mọ̀ ayé ayé o má jẹ́ kí apadà sẹ́yìn nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí olúwa mi jẹ́ kí apadà sẹ́yìn. Ojú ò ní tí ọ̀ ó là ṣeyọrí ìgbẹ́kẹ̀lé rẹ lórúkọ Jésù kò ní já sásá tó o bá lè sàmí méje lórúkọ Jésù ó máa lẹ́nu. Àmì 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 lórúkọ Jésù. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Jésù ọmọ Màríà mo pè ọ́ nítorí àwọn ènìyàn tó ń gbọ́ mi mo gbàdúrà ní orúkọ rẹ lórúkọ Jésù ìwọ ìránṣẹ́ àdúrà rẹ máa gbà lórúkọ Jésù àdúrà rẹ máa gbà àdúrà rẹ máa ṣètẹ́wọ́gbà ọlọ́run máa dá ọ lóhùn ó máa dá ọ lóhùn ó máa dá ọ lóhùn ó máa dá ọ lóhùn wà á rí àánú gbà gbọ́ àdúrà Jésù olúwa wa lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ á dayọ̀ lágbára ọlọ́run láàárọ̀ yìí program mẹ́rin ló wà number one. O máa ṣẹlẹ̀ ní apẹtẹ ní àárí ibi garaajì yẹn gangan láago mẹ́fà àbọ̀ tá a bá ti parí báyìí program bẹ̀rẹ̀ nìyẹn aago mẹ́fà àbọ̀ sí aago mẹ́jọ láàárọ̀ yìí tá a bá ti parí bẹ̀ ó yá à ń lọ sí àpáta aago mẹ́jọ ló máa bẹ̀rẹ̀ ní àpáta títí di aago mọ́kànlá tá a bá ti kúrò bẹ́ à ń lọ sí sókà sókà máa bẹ̀rẹ̀ ní aago méjìlá sí aago mẹ́ta tá a bá kúrò bẹ́ à ń lọ sí olùlọ́yọ̀ látàgò mẹ́ta ni program olùlọ́yọ̀ yóò ti bẹ̀rẹ̀ lórúkọ Jésù mo sọ fún ìwọ ìránṣẹ́ gbogbo agbára tí ń dí ọ lọ́wọ́ lórúkọ Jésù ọ̀run á sọdá san oh my god bọ́lọ́run á sọdá san ọlọ́run á bẹ̀ owó ayé rẹ̀ máa fọ̀hún ní ọ̀la ìpàdé agbára láti ṣe bí ọba ó máa ní agbára ẹgbọ́n mi dáadáa gbogbo agbára tí mo ń dìde sí ọ tí ò jẹ́ kó o ṣe bí ọba ọlọ́run á sọdá san ọlọ́run á sọdá san mo sọ fún ọ pé special program wà ní olódó ní àárọ̀ ní ọjọ́ thursday láàárọ̀ kùtùkùtù ní ọjọ́ thursday program pàtàkì ó wà
awon wo lo ma ni program ni ojo yen oluwa so fun mi nipa olodo awon kankan ti o sele lowo lowo oluwa ni ba mi rin ajo eleyi se pataki pupo gbogbo e te ba wa ni agbogbo olodo e ja pade nbe ni aro Thursday ti a o fi gbadura adua lo ngba agbara o ki gba loruko Jesu mo so fun o pe gbogbo agba to ba yo lenu orun asora to loruko Jesu amen ni ose to nbo la ma wa ni ilesa lagbara olorun ojo karun ojo kefa ojo keje ati ojo kejo ose to nbo ojo Wednesday be ni o ma ni agbara e gbo mi dada gbogbo agbara ti ma ndi olowo loruko Jesu orun asora san amen to ba di 17 18 19 20 and 21 ama wa ni Abuja be ni oluwa lo to wa ba o se ni awon irin ajo won yi mo wa gbadura ni oruko Jesu gbogbo agbara ogo okun ninu aye re orun ma dana sun e ma gbadura fun wa mo so fun yin pe a nilo adura eye te n gbadura fun wa e to bo ma gbadura okun ati agbara te fi n gba loruko Jesu ko ni jasi asan amen wa tubo fun oni agbara yo de fun oni okun loruko Jesu awon na n gbadura fun yin e ma gbadura fun wa lati reveal wa adura eyin ayanfe lo n gbe wa ro loruko Jesu wa ri anugba amen fun ebe adura ati ibere ko number sile 0704178 0219 send the message here sori eleyi 0808208888 loruko Jesu oro ra dayo amen olorun ba fi se olokan lati se okohun fun ise ranse yi lati support program yi ko number sile 30 3267 0285 agbe Mustafa Solomon Moses jade ni Fort Bank mo wa gbadura gbogbo agbara to ba lo fe dina ati je ati mu ati na ati lore loruko Jesu orun akoju ija si won amen o ma dara fun o amen mo gbadura fun eyan lojo ebi oni ati en ten so wedding anniversary ni oruko Oluwa to daye ati orun eso ayo re ibukun re loruko Jesu o ma te olowo amen gbogbo to wa kiri to ti te olowo ti pepe o ya gba bayi o ya ma gba o ya ma gba o ya ma gba o ya ma gba o ya gba o ma dara fun o bo iranse yi gbogbo to ba lo bi apere wa gbo mo ya si mi mo ni oruko Oluwa ti o da aye ati orun mo pe eje Jesu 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 ko ma san ninu e o wa gbara ko la koja o ma si se ame a se tu sile a se dande wa ro won olorun wa ri bukun wa ri ogo olorun yo wa ri gbogbo ba gbogbo ti o ma so da san ogo le ran o ogo le gori e wa ma leke a o gba to re fun iri ati anu ato leyin o se ma pe o wa de se bi oba adura Jesu Oluwa wa amen gbadura fun eniyin te nwo uniform atokunrin atobirin e kule bi te wa mo fe gbadura mi asoli kafa mo gbadura fun abo ni oruko Jesu Olorun abo Olorun abo Olorun abo ko so abo kale si ori re ni oruko Jesu amen o ni ri farapa amen o ni farapa amen o ni farapa amen o ni farapa gbogbo eni ba gbagbo mo gbadura fun yin loruko Jesu abo daju loruko Jesu ile Yoruba o ya gbagbora ile Nigeria o ya gbagbora bẹẹni yori Jesu Oluwa wa amen koju se nikan so fun pe imi gangan leri kan ile sale ri kan o ile sha for Christ 2021 okun e cruise apostle dokan esemo kun sa fa baba se bi oba wonu ile sha wa o ti ya ni sha da ti se yanu kankankanka ma sele enu isoje alagbara la yi ile sha for Christ 2021 if I help you know what I do ke wa na korie o ma bere lojo Wednesday May 5 it was Saturday May 8 odun yi lago merin ro le lojo mererin nigba gbe owa oboku ti le jesa every just square round about lesha baba se bi oba apostle the 27 Mustafa je bi mbo se na won gbadu gbadaran si olorun alaye
ti won joba wa nbe ba ti sise wo ni gbadura fun onipojipo to ba wa ti e na o ni soro se o oluwa ti se to lati gbe oluran lowo ladide fun e bayi testimony re daju to ba le wa o wa ma celebrate ti olodun igbabe sori pe jesus loluwa